Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa ọ̀wọ́n, a gbé yín ga, ṣe yín lọ́ba fún àwọn ogun ńlá láti ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Àwọn ogun tí a fojú rí àti èyí tí a kò fojú rí. A ṣe yín lọ́ba fún àánú tí a rí gbà láti rí ọjọ́ ìṣẹ́gun nínú oṣù keje. Ògo ni fún orúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ tí a ó gbé yẹ̀wò lénìí, kó dá wa láre, kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà. Tí ó ti a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ 22 oṣù keje. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ pé ìgbà rẹ̀ ń bẹ ní ọwọ́ Ọlọ́run. Ìgbà rẹ̀ ń bẹ ní ọwọ́ Ọlọ́run. A mú àkọ́sórí wa nínú ìwé Dáníẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Dáníẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Ó sì yí ìgbà àti àkókò padà. Ó nínú ọba kúrò. Ó sì gbé ọba lékè. Ó sì fi ọgbọ́n fún àwọn ọlọ́gbọ́n àti ìmọ̀ fún àwọn tí ó mọ òye. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé orin Dáfídì orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Ìwé orin Dáfídì orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹrìnlá títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé ọ, Olúwa, ẹ̀mí mi. Ìwọ ni Ọlọ́run mi. Ìgbà mi ń bẹ ní ọwọ́ rẹ. Gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi àti ní ọwọ́ àwọn tí ń ṣe inúnibíni sí mi. Ṣe ojú rẹ kí ó mọ́lẹ̀ sí ìránṣẹ́ rẹ lára. Gbà mí nítorí àánú rẹ. Má ṣe jẹ́ kí ojú kí ó tì mí o, Olúwa, nítorí tí èmi ń ké pè ọ́. Ènìyàn búburú ni kí ojú kí ó tì. Àwọn ni kí a mú dákẹ́ ní isà òkú. Àwọn ètè èké ni kí a mú dákẹ́ tí ń sọ̀rọ̀ ohun búburú ní ìgbéraga àti ní ẹ̀gàn sí àwọn olódodo. Oore rẹ ti tóbi tó tí ìwọ fi súra dé àwọn tí ó bẹ̀rù rẹ. Oore tí ìwọ ti ṣe fún àwọn tí ó gbẹ́kẹ̀lé ọ níwájú àwọn ọmọ ènìyàn. Ìwọ yóò pamọ́ ní ibi ìkọ̀kọ̀ iwájú rẹ̀ kúrò nínú ìdìmọ̀lù àwọn ènìyàn. Ìwọ yóò pa wọ́n mọ́ ní ìkọ̀kọ̀ nínú àgọ́ rẹ kúrò nínú ìjà ahọ́n. Olùbùkún ni Olúwa, nítorí tí ó fi ìṣeun ìfẹ́ ìyanu rẹ̀ hàn mí ní ìlú olódi. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè ní fún wa ní òní ọjọ́ ìṣẹ́gun. Ní àwọn ọdún sẹ́yìn, arábìnrin kan wà tí ó ti gba Ọlọ́run gbọ́ fún ọkọ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún títí ó fi dé ìpele tí kò rí nǹkan oṣù rẹ̀ mọ́. Ní àsìkò ìsọjí ìta gbangba kan, mo wí pé kí olúkúlùkù ènìyàn kí wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run ohunkóhun tí wọ́n bá fẹ́. Arábìnrin yìí sì yí padà sí Ọlọ́run. Ó ní, Olúwa, èmi ò yọ ọ́ lẹ́nu mọ́ o nípa ti ọkọ. Kò ní ìwúlò mọ́ nítorí ìgbà tí mi ò lè bímọ mọ́. Màá ṣáà máa sìn ọ́ ni. Màá máa sìn ọ́ síbẹ̀. Ọlọ́run alágbára gbọ́ o. Kò sì pẹ́ lẹ́yìn náà. Ọkùnrin kan wá bá. Ó wí pé, báyìí ni Olúwa wí o. Ìwọ ni yóò jẹ́ ìyàwó mi. Pẹ̀lú ìyàlẹ́nu, ó ní kí ó lọ, kí ó sì tún gbàdúrà láti dá a lójú pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ lótìtọ́. Ẹ̀wẹ̀, ọkùnrin náà kọ̀ jálẹ̀ o pé òun ti gbàdúrà, òun sì ti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Lẹ́yìn náà, ó bi í léèrè pé, ìjẹ́ o fẹ́ àwọn ọmọ bí? Nítorí mi ò lè bímọ o ní ọjọ́ orí mi. Ọkùnrin náà fèsì, ìyẹn kì í ṣe wàhálà o, nítorí mo ti bímọ tẹ́lẹ̀. Mo pàdánù ìyàwó mi ni. Ohun gbogbo tí mo nílò báyìí jù ni olùbákẹ́gbẹ́pọ̀ àti ìyá fún àwọn ọmọ mi. Wọ́n ṣe ìgbéyàwó. Arábìnrin tó ti rò pé òun kò lè bímọ mọ́ o, ó bí ìbejì o. Lẹ́yìn oṣù 9, àsìkò kì í dí Ọlọ́run lọ́wọ́ rárá o. Ó lè mú àsìkò sáré tàbí dá a padà sẹ́yìn bó ṣe wù ú. Ọlọ́run mú ìgbà àti àsìkò dání ní ọwọ́ rẹ̀.
ó sì lè yí wọn padà bó bá ṣe wù ú. Ìwé Dáníẹ́lì orí ìkejì ẹsẹ̀ ìkọkànléníogún. Tí àwọn ènìyàn bá sọ pé ó ti tán fún ọ, má dá wọn lóhùn o. Ọlọ́run nìkan ló ní àṣẹ nínú ayé rẹ. Òun ni Alpha àti Omega. Ìwé Ìfihàn orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Nígbà tí àwọn ènìyàn bá sọ pé ó ti tán fún, tí wọ́n sọ pé ó ti tán fún Ábúráhámù àti Sárà, Ọlọ́run dá àkókò padà, ó sì pa wọ́n lẹ́rìn. Ìwé Genesis orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹfà dé ìkeje. Kódà nígbà tí àwọn arábìnrin Lásárù tó ń rò wípé ó ti kú, ó sì ti lọ, Jésù ń wá. Ó kéde pé èmi ni àjíǹde àti ìyè. Ìwé Jòhánù orí ìkọkànlá ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n. Nígbà tí Ọlọ́run bá bẹ ẹnìkan wò, ó máa ń dá àwọn ọdún tí ó ti ṣòfò láyé ẹni náà padà. Níwọ̀n ìgbà tí o sì wà láyé, tí Ọlọ́run sì jẹ́ bàbá rẹ, ìgbà rẹ kò tí ì kọjá o. Àsìkò rẹ wà ní ọwọ́ Ọlọ́run. Tí kò bá ì tí ì sọ pé ó parí, ta ni ọ́ láti sọ pé àsìkò rẹ ti kọjá? Jẹ́wọ́ ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣe ohun tí òun rí lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run nìkan ló ní ètò láti ti ilẹ̀kùn ọ̀rọ̀ rẹ. Níwọ̀n ìgbà tí o sì ti wà láyé, ó túmọ̀ sí pé kò tí ì tí, ó sì ní àwọn ohun púpọ̀ ní ìpamọ́ fún ọ. Kókó ọ̀rọ̀: níwọ̀n ìgbà tí o sì wà láyé, Ọlọ́run sì lè ṣàkóso ìgbà àti àsìkò láti ṣe ojú rere sí ọ. Ìjà sọ pé bàbá mi, Ọlọ́run ìgbà àti àkókò, jẹ́ kí ó ṣe ojú rere sí mi o. Jẹ́ kí ìgbà àti àkókò yìí kí ó fọ ohun rere nípa mi. Àwọn ohun tí mo ti pàdánù, tí mo ti rò wípé kò lè wá sí ìmúṣẹ, pẹ̀lú ọlá àti àánú rẹ, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ, kí n lè fi ògo àti ìyìn ọlá fún orúkọ yín. A dúpẹ́ nítorí tí ẹ ti gbọ́. Ògo ni fún orúkọ mímọ́ yín. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi o. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí ó lè jàǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.